yaya isoje ta gbangba joyo Jesu ti odun yi e ma bo omo ga o ti se tan lati wa ba ni wa pade o ti se tan lati wa ba wa jagun aye wa o si ti ayo kan kan wa good heart resolution ministry ni won pe gugu eniyan sibi soje ta gbangba joyo Jesu ti odun yi pelu akori wa wo lati ojo Monday ojo kokan le logun titi di ojo Thursday ojo kerin le logun osu kejo odun ta wa yi e ma bo e wa wo e wa kan do sajoyo pelu Jesu ni Dynamics Private School Olorun Tedu Araromi CDA before Federal Housing Estate Obada Oko Ogun State nla gugun marun irole nlojojuma ipade adura itusile iyen deliverance service bere lati ojo Tuesday ojo kejilelogun titi di ojo Thursday ojo kerinlelogun osu kejo lati agugun mejo owuro titi di agugun mewa owuro lojojuma ninu gbangan Good Heart Resolution Ministry to wa ni number 6 area D1 Araromi CDA Obada Oko Abeokuta Ogun State opolopo awon iko ati iriju nlolorun ti pese fun ise Pastor Femi Ola Omo Prophet ABC Abodere Pastor Tiamiu Johnson Reverend Chris Akomoleyin ati bebe lo e ma bo gbogbo ni labe e wa sajoyo pelu Jesu fun alaye lekun re si e pe telephone 0701 583 4560 Jesu loluwa oju osika ko so fun mo so fun o e ba so fun osika pe